Ala ba fi ala fi ara wa la sibi ya wa la wa fa bu ojo mo ni won so ti won ni ai ma ye lo bi ti o sare lo ku odun lo wo de ni ku ma esi elo bi o de ni si ki ojo ko wa de gbo ko ku a da ga na bo la bi olodun wa da pada sita ko lu ala fi ara ila sibi ola wa da ni are ko ko ka lu ku ojo ta wa meje ji asiko ta na bi ni ka toro ori ere.